Gbogbo ọmọ Ìbàdàn nílé lóko lẹ́yìn odi mo kí yín ẹ káalẹ́ o. Àtúnkù àṣeyọrí tòní. Àti hùn àti hẹ̀. Àwọn ìgbìmọ̀ afọbajẹ nílẹ̀ Ìbàdàn nílẹ̀ tàwọn bàbá tiwa. Táwa àtàwọn bàbá tiwa tí wọ́n jọ tẹ Ìbàdàn lẹ́ẹ̀kẹta yìí. Ní 18th century láti tó ti ń bẹ̀rẹ̀ bọ̀ láti bí 1810 1816 tó fi wá di 1820 gan-an tí wọ́n pè àwọn òrebì kankan mọ́. Tíjọba wa bẹ̀rẹ̀ gbáà látòrí Mọ́yẹ̀lóyè Okùn Adébánkẹ́fà. Bàbá ka Lágelú gangan fúnra rẹ̀ mọ́ bàbá Ìbàdàn. Ọmọ Ọláẹgẹ tí bàbá rẹ̀ tó fi Elú tó fi gorí oyè. Tó fi ọlá tó fi gorí oyè Elú. Lórí ọ̀rọ̀ tilẹ̀ Ìbàdàn àdúpẹ́ o. Àti hùn àti hẹ̀. Gbogbo àwọn aríjẹ́ndì mọ̀ dàrú. Àwọn ẹlẹ́nu màrímàṣọ́. Àti wí fún ọ tẹ́lẹ̀ náà wípé ẹ lọ ṣàgbéjẹ mọ́wọ́. Elédùmarè ló ní Ìbàdàn. Elédùmarè ló tẹ̀ Ìbàdàn. Elédùmarè ní ń gbé Ìbàdàn ró. Gbogbo àwọn ìlú díswétò tí wọ́n máa bínú Ìbàdàn bó ṣe jẹ́ Ìbàdàn ó ṣe jẹ́ Ìbàdàn. Gbogbo fọ́ọ̀stì. Kì í ṣe mímọ̀ ṣe àwọn baba ńlá wa ó wo Elédùmarè bẹ́ẹ̀ ni. Ẹ lọ béèrè wò gbogbo tí ń jẹ́ empire nílẹ̀ Yorùbá. Lẹ́yìn tí Ọ̀rànmíyàn tó ti gbé àṣẹ àti agbára empire kúrò nílé Ifẹ̀ tó ti gbé lọ sí Ọ̀yọ́. Ìbàdàn ló tún gba empire lọ́wọ́ Ọ̀yọ́ Aláàfin. Orí ilẹ̀ Ìbàdàn sì ní tá a lè pè ní empire ń lọ parí sí ká mọ́ lo ọlá wípé àwa la lókè ọ̀hún àwa la lóko òsàlẹ̀. Kí ẹnu wa ó kàlù kọ́ kálẹ̀ kí agbára àti àṣẹ mọ́ bẹ lọ́wọ́ ẹni. Ẹ jẹ́ lọ bèrè nù tán ó níye Aláàfin táwọn bàbá wa ńlẹ̀ Ìbàdàn fi jẹ nígbà tí àṣẹ àti agbára empire ń bẹ lọ́wọ́ wọn. Ó níye Ọ̀nìrìnṣà tá a fi jẹ́. Ẹ kúkú mẹni tẹ́ ẹ ní kìí ṣe hype man tí ọba ṣèwádìí tí ò rí bẹ́ẹ̀ kò ní sọ ọ́ ká tó wá sọ pé àtẹ́gùn tí gbogbo ayé ń gbọ́ wa láwa yìí. Àbẹ́ ẹ̀ mọ̀ ní ẹ lọ rèé béèrè wò ó níye ọwá tí lè ṣàtàwọn bàbá wa fi jẹ nígbà tí àṣẹ àti agbára empire Ìbàdàn ń bẹ lọ́wọ́ wọn. Kí wá là ń sọ táwọn sọ̀rọ̀ ọmọ Ìbàdàn táwọn ìlú díswétò táwọn náà mọ̀ gbẹnu sí ẹ lọ rèé ṣàgbéjẹ́ mọ́wọ́. Ètò àti ìlànà tí ń bẹ ńlẹ̀ yìí ètò àti 1950s ni tọ́lọ́run ti kó àwọn bàbá wa gbọ́n tí wọ́n sì ti tò ó. Tí àwọn onífẹ̀ẹ́nú àbí ìmọ̀tara ẹnìkan kankan tí wọn ò sì lè rí nǹkan kan ṣe sí à ń bọ̀ sí pé wọ́n yí padà. Ẹ fi wọ́n lẹ̀ jáwọn ọba wọ́n mọ̀ dàgbà ẹ ṣé o àdúpẹ́ gbogbo ń tẹ̀ ń wí la gbọ́ gbogbo ń tẹ̀ ń kọ́ la gbọ́. Ẹ ṣé àdúpẹ́ ẹ jẹ́ wọ́n mọ̀ dàgbà. Kò ṣẹlẹ̀ rí kò sì ní ṣẹlẹ̀ kí wọ́n nà ká sí pé wọ́n lọ́ba kan mú gbóyún gbọ́jà kọ́ wá jólúbàdàn kò ṣẹlẹ̀ kò sì lè ṣẹlẹ̀. Kí wọ́n wá ní ọba kan ó fìmúra tó rẹwà tó yáàyì tàwọn bàbá ńlá wa tá a fi mọ̀ pé ọba aládédé sóde wọ́n wà ní Olúbàdàn ló wá múra dandan kan kò ṣẹlẹ̀ kò sì lè ṣẹlẹ̀. Àbẹ́ ẹ̀ mọ̀ ní wípé ìwúlò àti àǹfààní wípé àwọn bàbá wa wọ́n ń dàgbà kí wọ́n tó goróyè nù. Kò sí wọ́nranwọ̀nran lára tiwọn. Bí ọba kan wá lọ ń gbé owó kọ́ eléré lọ́rùn ń lọ náwó ń ta gbangba bí ẹlẹ́dà. Wọ́n wá ń fi rẹ́dẹ̀ẹ̀dẹ́ yí ọba kan lá kì í ṣàwọn bàbá tiwa kì í ṣe Olúbàdàn ńlẹ̀ Ìbàdàn.
wọ́n wá ń fura sọ́ba kan pé àfàìmọ̀ kọ́ mọ̀ gbé gbòógì olóró ẹ̀ lè gbọ́ orí ńlẹ̀ Ìbàdàn. àwọn àǹfààní àti ìwúlò tí ń bẹ níbi wípé ètò oyè wa ń jẹ́ kí àwọn bàbá yẹn kí wọ́n ó ti dàgbà. kò sí rọrùn náà kéèyàn ó tó gun àkàsọ̀ 22 bìkan 23 bìkan. kó tó di pé yóò dórí ipò Olúbàdàn. ẹ mọ̀ wípé ìrírí rẹ̀ ó ti pọ̀ kì í ṣe pé akànsáyé lọ jáwọ́ akànsáyé lọ mẹ́nìkan wá tó ti kówó dé àwa akànsáyé fi jọba rárá ẹ lè gbọ́. ẹ̀bẹ̀ yìí náà mọ̀ àwọn ìlú yín tí wọn ò tí ìjọba dì sí yín. ẹ wò ó bó a bá bẹ̀rẹ̀ ní ìsìn ẹ níbẹ̀ ń tọmọ Ìbàdàn rí ọ̀rọ̀ yìí náà ni. ẹ ń gbẹ̀ bá wá fún gángan fùnkúfùn sí òní fọ̀fọ̀kúfọ̀. ẹ lọ rèé ṣàgbéjẹ́ mọ́wọ́ gbogbo ẹ̀yìn ìlú dísúwétò. ẹ lọ sọ́ra yín ẹ má máa tẹnubọ̀rọ̀ Ìbàdàn. adúpẹ́ o àwọn afọbajẹ wọ́n ti fohùn ṣọ̀kan lónìí gangan náà ni. wọ́n sì ti buwọ́lùwé tí wọ́n fi ṣọwọ́ sí ojúlówó ọmọ Ìbàdàn ẹni àkọ́kọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. gómìnà Olúwaṣèyí Abíọ́dún ọmọ Mákindé ọmọ Látúbọ̀sún. wọ́n fìwé ṣọwọ́ sí gómìnà gómìnà ó sì buwọ́lù láìpẹ́ láì jìnnà ọba tuntun gbadé. ẹni típò kàn ọba Owólabí Ọlákùlẹ́yìn Akínlóye. pẹ́pẹ́pẹ́ báyìí lowó ṣe nílé àárọ̀ bàbá. òjòjò kan ò ní ṣòwò kọ́mọ lè nájà. kókó báyìí là á bògún nílé àárọ̀. kókó báyìí là á bògún lágbẹ̀dẹ. kókó báyìí là rọ̀ ta lè. ìta gbangba báyìí là á béwé ajílékegé bàbá mi. bóyá ẹ mọ̀ wípé ọ̀rọ̀ oyè ilẹ̀ Ìbàdàn yóò dolúbàdàn yín ló ń fìdí tí Olódùmarè tí ó pè ní kádàrá àti àyànmọ́ ní fìdí rẹ̀ múlẹ̀. béèyàn fòókè tó forí lálẹ̀ tó fọrùn lọ́lẹ̀ ẹni Olódùmarè bá ti kádàrá rẹ̀ wípé yóò jolúbàdàn abẹ́ gbọ́yọ̀ jẹ́. nígbà tí kọ́ máa jẹ́ ògúngún ní sọ̀ṣẹ́ ìmọ̀ye àwọn èèyàn tẹ́lẹ̀dùmarè mú kó wájú rẹ̀ tó fi kàn án ni. gbọ́ tiwa yọ àmọ́ rí lò ìyẹn ò sí lọ́rọ̀ Ìbàdàn kò sí ń bẹ̀.